Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo ní mo dé pápápá bí èjì ìyálẹ̀ta Asabi Akewi mo tún dé mo fẹ́ mọ̀ sọ ohun t'Olúwa á ní mọ̀ sọ. Mo bẹ́ẹ̀ mọ̀ pé wọn ò kúkú mepo tà débi mo lè kúkú mọ̀ tepo. Wọn ò kúkú máa tà débi mo lè kúkú mọ̀ tata. Wọn ò kúkú mẹjọ́ rò débi mo lè kúkú mọ̀ ṣàdájọ́. Àròyé sánisẹ́ bákà ìgbé kíké sánisẹ́ tẹyẹ. Mo ní bàá ni wọ́n fẹ́ níjó ewì mí dọ̀la gangan. Ìbà lọ́wọ́ Elédùmarè ọba títí ibẹ̀ kí bẹ̀bẹ̀ ó tó mọ́ ọbẹ̀. Ọbẹ̀ aṣọ ike ayé ọba ṣẹ̀dá ọ̀run ọba tí ọmọ ní kúkú láéláé. Mo ní báwọn mùsùlùmí ọba kúkú wí. Wọ́n ní aláùsánmọ́dù ọba àjírònú kan. Mọ́físà mọ́ wá tiwa mọ́fìlì àrídì. Ọba tó mọ gbogbo èyí tí ń bẹ lókè ọba tó mọ gbogbo èyí tí ń bẹ nísàlẹ̀. Báwọn kìrìsìtẹ́nì ọba kúkú wí. Wọ́n ní Jèhófà ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run ẹ̀mí mímọ́. Ọba títí ayé àìnípẹ̀kun ọba tí ọmọ kúkú ní kú mọ́ láéláé. Mo láwọn nǹkan mọ̀ ọ́n kúkú ń bí mi. Wọ́n ní sọ́lọ́jẹ̀ ní bàbá mi ní abẹ́lẹ́gún. Mo ní bàbá mi èé sọ́lọ́jẹ̀ bẹ́ẹ̀ ni ekúkú ṣe lẹ́gún. Ẹ mọ̀ pé kòkòrò jẹ́ ń gbádùn òbí tó gbó. Ikú jẹ́ ń gbádùn bàbá mi tó lọ. Bàbá mi bá kúkú mọ́ ọbẹ̀ láyé. Mo ní bóyá ìbá pa ánítàn fún mi bóyá eléré ń bẹ nínú wa. Bàbá mi ìbá mọ́ ọbẹ̀ láyé. Mo ní ìbá kúkú pa ánítàn fún mi bóyá eléré ń bẹ nílé wa. Mo ní ìyá mi òkúkú mo rí kọ́dẹ́bì bá kúkú mọ́ ọkọ̀run lórin. Ọlọ́run ọba Elédùmarè ń lọ fún mi lóhùn ń pé kí n máa fi kẹ̀wì sọ́mọ́ aráyé létí. Mo ní lónìí ilé bàbá yín nu ọ̀yà ní kọ̀ọ̀kan ọ̀dẹ̀dẹ̀ bàbá yín ni mo kúkú máa dé. Ṣùgbọ́n kí n tó máa lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ yà dẹ̀dẹ̀ bàbá mi sẹ́ mọ̀ pé fẹ́yàn nímú ni ìyá fọ́tò ara rẹ̀ sínú páálí. Èmi l'Asabi Akewi ọmọ olóṣè méjì ìtakọ̀tabo. Tí n bá kíngù sálú lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọmọ sálú tẹ́ ẹ ránṣẹ́ sí mi pé kí n máa koríkì ìbàbá yín. Ẹ̀gbọ́n mi kì í fáyà ń kọ́ mo fẹ́ koríkì ìbàbá tó bí ọlọ́mọ. Àyà Akíndélé. Mo lọ́lọ́lá Elédùmarè kúkú ní kú mọ́ ń lójú. Ọ̀rẹ́ kì í fáyà mo fẹ́ koríkì ìbàbá tó bí ọlọ́mọ. Àǹtí mi Ẹlí mo ní ẹ mọ́ tẹ́tí sí mi. Ẹ̀yin Asabi Akewi ní kọ̀ọ̀kan mo ní ẹ mọ́ gbọ́ mi kétékété. Èmi l'Asabi Akewi ọmọ olóṣè méjì ìtakọ̀tabo. Ìkànnì lulẹ̀ òkú kankan tó kọ̀ nǹkan ńlá fi ń ṣagbára nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òbóbìnrin sùn tamútamú. Ọmọ òbóbìnrin sùn tòmútòbò díẹ̀. Ọmọ aṣọgbódìlé ọmọ aṣọgbẹ́dìgbòrò ọmọ àfojoojúmọ́ dára bí egbin. Mo ní nílé wa. Oríkì kan ni bàbá àtọmọ ń jẹ́. Mo ní bí bàbá bá ń járẹ̀ mú. Ọmọ bíbí inú rẹ̀ gan-an mọ́ ń járẹ̀ mú oríkì kan ni bàbá àtọmọ ń kúkú ń jẹ́. Mo tún ní nílé wa. Oríkì kan ni àbúrò àtẹ̀gbọ́n kúkú ń jẹ́. Mo ní bẹ́gbọ́n bá ń jásàbí. Àbúrò rẹ̀ ń kọ́ àmọ́ Asabi Akewi gbogbo wọn ni wọ́n mọ̀ ń dóríkì kan nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ aṣọgbódìlé ọmọ aṣọgbẹ́dìgbòrò níbi tẹ́mu ń ti ń yó wájú ń jẹ lọ. Mo ní lọ́lá Elédùmarè ilé wa kúkú ní tu lọ́lá Elédùmarè àkúkú ní fọwọ́ gbọ́mọ sí. Èèyàn ẹ kúkú nílé bàbá kọ́ mọ́ nílé ìyá. Mo ní ẹjẹ́ ìrẹ̀lẹ̀ ìyá tó bí lọ́mọ náà. Ìyá tó ní mí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Ìyá tó ní mí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Orí inú rẹ̀ mọ́ bá tòde jẹ́ kí wà ó mọ́ ṣàgó bàtà o. Ìyá tó ní mí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Mo lódìlé ìyá mi nílé Ìjẹ̀lú. Àwọn lọmọ ọ̀gá Ìjẹ̀lú ọmọ amúyánmọ́dí. Mo lóde lẹ́ẹ̀kínní mo wá bàbá yín lọ sílé wọn kúkú bá bàbá yín lé. Mo ní bo ni bàbá yín lọ. Wọ́n ní ìmọ̀ wò ní tèmi wọ́n ní ń kúkú fọwọ́ lérán. Mo ló tún dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo wá bàbá yín lọ sílé wọn tún bá bàbá yín lé. Mo ní bo ni bàbá yín lọ. Wọ́n ní ìmọ̀ wò ní tèmi wọ́n kúkú ní ìmọ̀ fọwọ́ lérán. Ó tún dé lẹ́ẹ̀kẹta mo wá bàbá yín lọ sílé. Wọn ò tún bá bàbá yín lé. Mo ní kó lómi adé. Wọ́n ní ìmọ̀ wò ní tèmi wọ́n tún ní ìmọ̀ fọwọ́ lérán.
ara mi ọ̀gbá mọ́ ni mo bá gbalé ọba lọ. Ọba bá ń wí fún mi wípé ṣé mi ò mọ̀ pọ́rọ̀ ìlú ní máa ń jẹ́ wọ́n lógún. Àwọn lọ́mọ ò jí kùtùkùtù gbọ́ tìlú, wọ́n ti jí kùtùkùtù wọ́n ti gbọ́ tìlú lọ, wọ́n ti gbọ́ bí ìlú ó ṣe ekúkú dá a lọ. Lọ́lá Elédùmarè ìlú tẹ̀ ń lépa lọ́lá Elédùmarè kò kúkú ní túmọ̀ yín lórí. Mo ní mo tún koríki ìbàbẹ̀ yẹn dákun ẹ tó san mí sówó. Mo ní mo tún koríki ìbàbẹ̀ yẹn dákun ẹ tó san mí síre. Ẹ jẹ́ ń tún máa relé àdèsí. Àwọn òkèrè náà ni mo ó kúkú ń kí lọ́wọ́. Àǹtí mi Sílífà ọkú ìnáwó ọjọ́. Mo nílé ọkọ ó sàn ọsọwó yóò sàn ọsọlá yóò sàn ọsàkúba alẹ́ ọ̀rọ̀ lọ́lá Elédùmarè ọkùnkùn ní fọwọ́ gbọ́mọṣin. Mo nílé àdèsí owó pọ̀ lẹ́wù mi ọ̀tẹ́ lọ́dẹ́ mo sì mọ gẹ́gẹ́rẹ́ ilé ọkọ. Ṣé ẹ mọ̀ pàdé dúdú lẹ́gbọ́n pupa làbúrò? Àdèsí wẹ̀ lódò gbogbo ọmọge ń yọ ọwọ́ ọṣẹ. Ẹni àdèsí bábá sùn tí ó lóyún ọmọ lọ́tánú olúwa rẹ̀. Ẹni àdèsí bá náà lóògùn tí ó bá kú irú wọn ní kúkú ń wáwé lórí bí iṣu. Ọmọ ọ̀rọ̀ kò tẹ́rẹ́rẹ́ tí ń bẹ lọ́gbẹ̀ẹ́ ọ̀rá kò jẹ́ kí wọ́n ó ṣe ọ̀rá kò jẹ́ kí wọ́n ó ṣe wọn òkèrè wù. Ọmọ mo ṣubú lùgbà elépo. Mo ní kàkà kí elépo nà mí elépo ṣèdárò abiyamọ ni. Àdèsí màsímọ gẹ́gẹ́ màsímọ gẹ́gẹ́ màsímọ gẹ́gẹ́ rẹ̀ lé ọkọ. Bàbá mi Àyántádé ń kọ́ṣẹ́ ń bẹ lálàáfíà ara ẹ̀jẹ̀ ń tún délé bàbá tó bí ọ̀n lọ́mọ. Òkè èpo sáníṣe bàbá tó bí ọ̀n lọ́mọ. Bàbá mi Àyántádé lọ́lá Elédùmarè ọkùnkùn ní kú mọ́ ń lójú. Ẹ rí ọ̀rẹ́ tí ó dalẹ̀ wọn kúkú ní dalẹ̀. Ọ̀rẹ́ tí ó dalẹ̀ wọn kúkú ní dalẹ̀ ara wọn. Ọ̀rẹ́ tímọ́tímọ́ bàbá mi ní kúkú ń ṣe kí bàbá mi ó tún kú. Mo ní lọ́lá Elédùmarè ìwọ kúkú ní báwọn kánjú kú. Mo lọ́ọ́ fẹ̀yìn jẹun ọmọ ni. Mo lọ́ọ́ fẹ̀yìntì jẹun ọmọ ni lọ́lá Elédùmarè ọkùnkù ní kú mọ́ ń lójú. Bàbá mi Àyántádé mo nílé yín ládé wà ẹ̀ kúkú kówó ra dé mọ́. Ẹ rí eégún Ẹ̀yọ̀ ní tiwọn nílùú Èkó, eégún Ìgùnnù ní tiwọn nílùú Ẹ̀tápà. Mo négún ẹlẹ́wẹ̀ ní ti bàbá mi Àyántádé. Mo lókè èpo sáni mo dé tí mo dásà àpòpòpò. Òkè èpo sáni mo dé tí mo dásà àpòpòpò. Òkè èpo mo tún rà lọ́dọ̀ Ọ̀tẹ̀yìn mo tún fẹ́ kí bàbá tó kúkú bí yín lọ́mọ. Ẹ mọ̀ pẹ́ sí ni bàbá yín gùn dókè èpo níjọ́sí ràkúnmí ni bàbá yín gùn délé ra. Ọmọ Ọ̀yá dolú ọmọ Ọ̀yá ti núkẹ́. Ògùgù àjàṣẹ́. Mo ní láyé ọjọ́ ń béèyàn bá bóyá rè lù pọ̀ ya mọ́ fún un lówó ọ̀yà mọ́ fún un lọ́mọ. Ṣùgbọ́n lóde ìṣẹ̀yìí mo ní ẹ̀fẹ́ ni ẹ bá bóyá rè lù pọ̀ wà níwọ̀ lọ́ya akókó ń fún ní ìjẹ. Ọmọ Ọ̀yá dolú ọmọ Ọ̀yá ti núkẹ́. Mo lọ́dẹ lẹ́ẹ̀kínní mo wọ́yà rè lù pọ̀ mo bóyá ọbọ̀mọge méjì kan lọ́mú kan kúkú lọ́mú. Mo lọ́ya ń kọ́. Wọ́n lọ́ya ń bẹ lágbàlá títí bíbí títí ìfẹnu ń gbolẹ̀. Mo lọ́ya bàbá ẹ̀yìn kọ́ ọ̀yà bàbá wọn ni. Ọ̀túndẹ̀lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo yáyọ lọ sílé. Mo ní mo bọ́mọge méjì kan lọ́mú kan kúkú lọ́mú. Mo lọ́ya ń kọ́. Wọ́n lọ́ya ń bẹ lágbàlá títí ìfẹnu ń gbolẹ̀. Mo lọ́ya bàbá ẹ̀yìn kọ́ ọ̀yà bàbá wọn ni. Ọ̀túndẹ̀lẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo tún wọ́ya lọ sílé. Mo ní mo bọ́mọge méjì kan lọ́mú kan kúkú lọ́mú. Mo lọ́ya ń kọ́. Wọ́n lọ́ya ń bẹ lágbàlá títí ìfọmọ lọ́mú. Níbi títí ìfọsùn ń pamọ́ lára. Mo ní kè é sọ̀yà bàbá àwọn ọ̀yà bàbá yín nù bàbá mi Àyántádé ọkùnkù ní kú mọ́ lójú. Mo ní bọ́ ọba délé. Kọ́run bá ń káwọn ìyàwó rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n mi tí ń bẹ nílé lọ́lá Elédùmarè láyọ̀ lákúkú mọ́ ríra wa. Ẹ jẹ́ ń túyà nírẹ̀pẹ́ ọmọ mi. Ẹ̀yin lọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ lómi lódò ni mo ń kúkú ké sí lọ́wọ́. Ìyá òní ẹlẹ́yìn nìyá ọ̀la olóbì kan jẹ̀fọwọ́ra ń díá lọ́mú. Ìrẹ̀pẹ́ ọmọ mi. Ọmọ bẹ́bẹ́ ń jẹ́ ọmọ ẹ̀nà ń wòran kọ̀ǹkọ́ dòdò awẹ̀wẹ̀jẹ̀. Mo níbẹ̀ dọ̀pọ̀ lọ́sídẹ́ borí àrán mórí.
odò kan tó sàn wẹ́rẹ́kẹ́ èyí tó sàn wèrèkè mo ní ṣe bẹ́yìn kùlé ọ̀sọ́lọ̀ ló gbà lọ nílé ọjọ́ sí ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bọ̀dá mi Kẹ́hìndé ọmọ àyàn Olúkẹ́hìndé wọn náà ni mo ó kúkú ń ké sí lọ́wọ́ èjìrẹ́ ara ìsòkun ẹ̀dúnjọ bí ọba ọmọ ọbẹ̀ kìsì bẹ́ kẹsẹ́ ó bẹ́ sílé alákìsà ó sá alákìsà do nígbà sọ gbajúmọ̀ ọmọ sígbà dọ̀bálẹ̀ ẹ̀ bàbá gbajúmọ̀ ọmọ sígbà kúnlẹ̀ ìyá wẹ́rẹ́wẹ́rẹ́ lójú orogún èjì wọ̀rọ̀wọ̀rọ̀ lójú ìyá tóbi lọ́mọ èjìrẹ́ rílé olówó kò lọ orílé ọlọ́lá kò lọ ilé alákìsà ló mórílé ó délé alákìsà ń tán ó sá alákìsà ń dolówó ó délé alákìsà ń tán ó sá alákìsà ń dolọ́mọ ó délé alákìsà ń tán ó sá alákìsà ń dèèyàn èjìrẹ́ lọ́lá Elédùmarè ọkúkú ní kú máa ń lójú ẹ̀yin ìsábà ẹ mọ́ gbóhùn ẹnu mi ẹ̀yin ìsábà náà ni mo ó kúkú fẹ́ pé rí lọ́wọ́ ìsábà ẹ̀yin lọ́mọ sábà rọ́ta ọmọ àbòkè díẹ̀ sóògùn ọmọ àti lérú wó lọ sóko ẹ dákun bẹ́ẹ̀ yín bá ti lérú wó lọ sóko ẹ dákun ẹ bá ń ruwó lọ sóko bàbá mi ẹ dákun ẹ jẹun agbé fún yín lé ọmọ sọ́ba rọ́ta ń bẹ́yìn lọ́mọ àgbẹ̀dẹ ẹ̀yin lọ́mọ ará alágbẹ̀dẹ ọmọ orinran àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà ọ̀tìrì ìjọ alágbẹ̀dẹ ọba rọ̀ wó mọ́ wọn níta lọ́kọ́ta lọ́dẹ wọn máa sọ lọ́nà oko wọn lálágbẹ̀dẹ mi ti jẹ ìrè ni wọ́n ti ń bọ̀ lọ bá ọkọ dání èmi náà ní bá ọmú ṣùbọ̀ lágbẹ̀dẹ ọmọ àríkọ́ èèyàn gbẹ̀rin màmá mi Àmínà aya wọn ní mò ń kọ́ṣẹ́ ń bẹ lálàáfíà ara ẹ̀dákun ẹ̀ mọ́ báńkì wọn Mrs níyà àgbà ń kọ́ lálá Elédùmarè ọkúkú ní kú mọ́ ń lójú màmá mi Àìṣà aya wọn ní mú lọ́lá Elédùmarè ọ̀dàgbà ọ̀dọ̀gbọ́ ọ̀fẹ́rìkì tóbi ọkúkú ní kú mọ́ ń lójú ẹni bàbá ń rásálú kọ́ báńkì wọn asálú sàlùsálù ọmọ ní kúkú ń perí bàbá ọmọ pórí ló bá lára ṣe é tó fi jọba àlù lára orí ló bá lù kó ṣe tó fi jọba àlù kò sùn orí ló bọ́ ṣe tó fi jọba lé à lórí mo ní ọ̀pẹ bí olúpẹ́pẹ́ tí í pẹ́ o ọ̀pọ̀ bí olúgbogbo tí gbò lálá Elédùmarè ọkúkú ní kú mọ́ ń lójú Wálé Mákàtí jẹ́ ntúnyàdọ̀ bàbá rẹ̀ Wálé Mákàtí ò ní kí bàbá tó bí ọlọ́mọ òdìmọdé ẹrẹ́sà òdìmọjà alẹ́ kan ṣẹ́wé ọlá ẹlẹ́gbà ọ̀gẹ̀bárí ọlá ẹlẹ́gbà ẹ̀ẹ́dógún òkè ọmọ ṣèníṣẹ́pọ̀ níbi ìrẹsà nínú wọlé ọbẹ̀ pòun mi níyàmọ̀dé lára ọmọ ròǹdòròǹdò rẹ̀ǹdẹ̀rẹ̀ǹdẹ̀ wọ́n ní bá ọ̀tẹ̀ dúdú wọ́n ní ọ̀ dúdú wọ́n ní bá ọ̀tẹ̀ pupa wọ́n ní ọ̀ pupa ọmọ agúnyẹ́ pupa fàlejò pupa mo ní ojú ń tì mí ojú ń tìyàn mí ojú ń tì mí ojú ń tàlejò ojú ń tì mí ojú ń tọbẹ̀ tí mo sè Wálé Mákàtí mo ní bójú bá ń tì ọ́ bójú bá ń tàlejò rẹ̀ mo ní bójú bá ń tì ọ́ tójú bá ń tàlejò rẹ̀ mo ní sí bàlejò rẹ̀ ó kúkú fìtìjú jẹyàn ọ̀hún òdìmọdé ẹrẹ́sà òdìmọjà alẹ́ kan ọmọ ewúrẹ́ kú wọn afẹ́ ewúrẹ́ jiyàn ọmọ àgùntàn kú wọn afàgùntàn jẹ́ka mo lẹ́sìn lókù ni wọ́n bẹ̀rù ẹ̀sìn nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ ọlọ́pẹ mẹ́sàn-án mo láfẹ́fẹ́ gbé méjì ó keje ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ẹgbẹ́ méjì ó karùn-ún mo lárùn ọ̀hún kọ́ ìkan fún mi lẹ́pọ̀ ó ní mọ́ ẹjẹ́sú ìkan fún mi lọ́wọ́ ọ̀gbalẹ̀ ìkan fún mi lé ẹ̀kan sọ̀bọ̀lọ̀ ó ní ìmọ̀ ẹ̀rẹ̀mọ̀lẹ́kùn tí máa ń sunkún ìkẹrin lọmọ ẹlẹ́pọ̀ mọ̀yánrin epo ìkarùn lọmọ aláta mọ̀yánrin ata mo ní ẹ̀wẹ̀yìn ata tí mo sùn látàná bí ṣe ń fẹ́ sí i lójúlẹ̀pọ̀ ó tún ń fẹ́ sí i lẹ́nu Wálé Mákàtí wọ́n ní bílé bàbá yín bàlejò pupa bá yín bàbá yín lálejò ìyẹn pupa lẹ̀ mọ́ ọ̀gùn fún wọn ẹ dákun bí n bá bá yín lálejò bẹ́ẹ̀ bá gúnyán pupa fún mi mo ní bójú bá ń tì yín bójú bá ń ta àlejò mi bójú bá ń tì yín bójú bá ń tì yán tẹ́ ẹ̀gúngún fún mi mo ní n ó kúkú bá yín fìtìjú jẹun ọ̀hún n ó kúkú bá yín fìtìjú jẹun ọ̀hún tán pátápátá
mo ní mo tún koríki ìbàbà tìyẹn ẹjọ́ san mí sówó ẹjọ́ san mí sọ́mọ ẹjọ́ san mí sẹ́ẹ̀kú bá alẹ́ rọrọ̀. mo ní wọn ò kúkú nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu òde òkúkú lè dùndùndù kó nílé ọmọ relé. orúkọ mi ò yí padà Ọmọ́táyọ̀ Àṣàbí lèmi kúkú ń jẹ́. ẹ dákun ẹ mọ́ bá ń ṣí ẹ fídíò mi lọ orí yín ọ̀kúkú ní burú.